Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa, gbé yín ga, ṣe yín lọ́ba fún àánú àti ojú-rere ńlá tí a rí gbà. Oore ọ̀fẹ́ ńlá tí a tún fi rí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù kejì. A gbàdúrà wípé gbogbo ohun tó jẹ́ ẹtì nínú ayé wa, ẹ̀yin Olúwa yóò mú kúrò. Ẹ ó fún wa ní àṣeyọrí tí ó yanrantí àti wípé a kò ní rí ẹtì mọ́ o. Àwa yóò sì máa lọ síwájú ní gbogbo agbọ̀n ọjọ́ ayé wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ tí a ó gbọ́ lónìí yóò ṣiṣẹ́ ayé ọkàn àti ara wa ní rere. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ ní ọjọ́ ẹtì ogúnjọ́ oṣù kejì. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé Ọlọ́run tí kò ní gbèdéke. Apá kejì, a mú àkọ́sórí nínú ìwé Genesis orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹrìnlá. Bíbélì kíkà nínú ìwé Ezekiel orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní dé ìkẹwàá. Bíbélì ní ọdún kan, ìwé Númérì orí ìkẹtàléníọgbọ̀n títí dé orí ìkẹrìndínlógójì. Orin ìkẹtàdínlọ́gbọ̀n. Ọ̀rẹ́ wo la ní bí Jésù? Àkọ́sórí Genesis orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹrìnlá. Ohun kan a ṣòro fún Ọlọ́run. Ní àkókò tí a dá, èmi yóò padà tọ̀ ọ́ wá. Ní ìwòyí àmọ́dún, Séra yóò sì ní ọmọkùnrin kan. Bíbélì kíkà, ìwé Ezekiel orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkíní dé ìkẹwàá. Ìwé Ezekiel orí ìkẹtàdínlógójì ẹsẹ̀ ìkíní dé ìkẹwàá. Ọwọ́ Olúwa wà ní ara mi. Ó mú mi jáde nínú ẹ̀mí Olúwa. Ó sì gbé mi kalẹ̀ ní àárín àfonífojì tí ó kún fún egungun. Ó mú mi rìn yí wọn ká. Sì wò ó, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń bẹ ní gbangba àfonífojì, sì kíyèsi wọ́n gbẹ púpọ̀ púpọ̀. Ó sì wí fún mi pé, ọmọ ènìyàn, egungun wọ̀nyí lè yè. Èmi wí pé, Olúwa, ìwọ ni ó lè mọ̀ o. Ó tún wí fún mi pé, sọtẹ́lẹ̀ sórí egungun wọ̀nyí, sì wí fún un pé, ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Báyìí ni Olúwa wí fún egungun gbígbẹ wọ̀nyí o. Kíyèsi, èmi yóò mú kí èémí wọ inú yín, ẹ̀yin yóò sì yè. Èmi yóò sì fi iṣan sára yín, èmi yóò sì mú ẹran wá sára yín, èmi yóò sì fi awọ bò yín, èmi yóò sì fi èémí sínú yín, ẹ̀yin yóò sì yè, ẹ̀yin yóò sì mọ̀ pé èmi ni Olúwa. Bẹ́ẹ̀ ni mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún mi. Bí mo sì ti sọ tẹ́lẹ̀, ariwo ta. Sì wò ó, mímì kan wá. Àwọn egungun náà sì wá sọ́dọ̀ ara wọn, egungun sí egungun rẹ̀. Nígbà tí mo sì wò ó, kíyèsi, iṣan àti ẹran ara wá sí wọn. Awọ sì bò wọ́n, ṣùgbọ́n èémí kò sí nínú wọn. Nígbà náà ni ó sọ fún mi pé, ọmọ ènìyàn, sọtẹ́lẹ̀ sí èémí, sọtẹ́lẹ̀ fún èémí pé, báyìí ni Olúwa Ọlọ́run wí o. Ìwọ èémí, wá láti igun mẹ́rẹ̀ẹ̀rin, sì mí sí òkú wọ̀nyí, kí wọ́n bá lè yè. Bẹ́ẹ̀ ni mo sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún mi. Èémí náà sì wá sínú wọn, wọ́n sì yè, wọ́n sì dìde dúró ní ẹsẹ̀ wọn. Ogun ńláǹlà. Wàyí, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ẹtì. Ọlọ́run kì í ṣe pé kò ní ìdíwọ̀n nìkan nípa ìdojúkọ nìkan, kò tún ní ìdíwọ̀n nípa ìṣẹ̀lẹ̀. Nínú ìwé Genesis orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkẹrìnlá, nígbà tí Ọlọ́run sọ pé obìnrin tí ó ti pé 100 ọdún máa lóyún, obìnrin náà rẹ́rìn-ín nítorí pé gẹ́gẹ́ bí ènìyàn, ó ní ìdí tó dára láti fi rẹ́rìn-ín. Ó ti kọjá àkókò ìwà bí obìnrin. Ọkọ rẹ̀ ti fẹ́rẹ̀ di 100 ọdún. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé, láàárín oṣù mẹ́sàn-án, ìwọ yóò bí ọmọkùnrin kan. Nígbà tí ó rẹ́rìn-ín, Ọlọ́run ní láti ké sí i pé, ṣé o rò pé ohun kan wà tí ó le fún mi láti ṣe ni? Kò sí ọ̀rọ̀ kankan tí ó ṣòro jù fún Ọlọ́run láti yanjú tàbí tí kò ní ìrètí fún. Ọlọ́run lè yí i padà. Bíbélì kò sọ pé iye ọjọ́ tí Manoa àti aya rẹ̀ fi dúró kí wọ́n tó ní ọmọ, ṣùgbọ́n ìgbà ìdúró wọn parí nígbà tí Ọlọ́run rán áńgẹ́lì kan sí wọn. Ìwé Onídàájọ́ orí ìkẹtàlá ẹsẹ̀ kejì dé ìkẹrìnléníogún. Gẹ́gẹ́ bí ìṣòro ènìyàn ṣe lè rí, Sàkáráyà àti Èlísábẹ́tì dàgbà jù láti ní ọmọ. Nítòótọ́, Bíbélì sọ pé wọ́n ti dàgbà gan-an ni o. Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n ti di aláìlera àti aláìlágbára, ṣùgbọ́n ìgbàgbọ́ wọn
ó ti dàbí wípé ó dákẹ́ àti ara wọn tí ó ti rẹ̀ kò dá Ọlọ́run dúró láti fún wọn ní ọmọ o. Ìwé Lúùkù orí ìkíní ẹsẹ̀ ìkarùn-ún títí dé ìkarùndínlọ́gbọ̀n. Nígbà tí Ọlọ́run bá fẹ́ mú ìyè jáde, kò sí ìgbèkùn tí ó lè dènà rẹ̀. Nínú Bíbélì kíkà wa òní, Èsíkíẹ́lì rí àfonúfojì kan tó kún fún egungun gbígbẹ nínú ìran. Egungun gbígbẹ túmọ̀ sí àwọn ènìyàn tàbí ẹranko tó ti kú fún ìgbà pípẹ́. Nígbà tí Èsíkíẹ́lì wo inú àfonúfojì yìí tí ó kún fún egungun gbígbẹ yìí, Ọlọ́run bíi pé ṣé àwọn egungun wọ̀nyí lè yè? Ọkùnrin Ọlọ́run náà lóye lẹ́sẹ̀kẹsẹ̀ pé ó ti dé ojú ọ̀nà ìdánwò tí ìgbàgbọ́ rẹ̀ kò lè gbé. Ó dáhùn pẹ̀lú ọgbọ́n pé, Olúwa, ìwọ nìkan ni ó mọ̀ ọ́. Lẹ́yìn náà, Ọlọ́run sọ fún un pé, wòlíì, wí fún àwọn egungun wọ̀nyí kí ó sọ pé, ẹ̀yin egungun gbígbẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa o, kí ẹ sì kó jọ egungun kọ̀ọ̀kan sí egungun rẹ̀ gẹ́gẹ́ bí ìpilẹ̀ṣẹ̀. Ní ọ̀nà ti ènìyàn, kò ṣeé ṣe kó jẹ́ pé egungun gbígbẹ lè gbọ́ ohunkóhun. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run tí kò ní ìgbèdéke bá dé egungun gbígbẹ, kì í ṣe pé wọ́n gbọ́ nìkan, ṣùgbọ́n wọ́n tún dìde, wọ́n kó ara wọn pọ̀ sípò gẹ́gẹ́ bí ti tẹ́lẹ̀, wọ́n sì di ọ̀gágun ńlá. Mo gbàdúrà pé gbogbo ọ̀rọ̀ tí ó ti gbẹ tàbí kú nínú ìgbésí ayé rẹ yóò gbọ́ ohùn Ọlọ́run tí kò ní ìgbèdéke. Wọn yóò sì tún wà láàyè ní orúkọ Jésù. Èsíkíẹ́lì sọ̀rọ̀ sí egungun gbígbẹ bí Ọlọ́run ti pa láṣẹ fún un. Ọlọ́run tí kò ní gbèdéke. Olùfẹ́, nígbà tí o bá dojúkọ àwọn ìṣẹ̀lẹ̀ tí ó dàbí ẹni pé kò sí ìrètí, o gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ Ọlọ́run sí i. Kéde ohun tí Ọlọ́run ti sọ sí orí ipò tí ó dàbí ẹni pé kò sí ìrètí. Ìwọ yóò sì rí pé kò sí ohun tí kò ṣeé ṣe fún un. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí àwọn ìṣẹ̀lẹ̀ tó jọ bí ẹni pé ó ti dòkú tí ó yí ọ ká. Ìwọ yóò sì ní ìrírí àwọn ìyanu Ọlọ́run tí kò ní gbèdéke. Ẹ jẹ́ á sọ pé, bàbá mi, àwọn ọ̀rọ̀ tí ó ti dòkú tó yí mi ká, mo sọ̀rọ̀ ìyè sí wọn. Ní orúkọ Jésù, ẹ gba ìyè. Àwọn ọ̀rọ̀ tí ó ti dòkú, àwọn tó ti dòkú nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ìdílé mi, tí ó ti di òkú, ó yá ẹ gba ìyè Ọlọ́run kí ẹ máa yè ní orúkọ Jésù. Bí egungun gbígbẹ bá lè yè, ẹ̀yin náà ẹ yè ní orúkọ Jésù. Ọlọ́run yóò sì dá sí, yóò sì fún wọn ní ìyè ní orúkọ Jésù. Olúwabùkọ́láyako ní orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí ọ̀run ṣíṣí Yorùbá. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí igbe àti ẹ̀bẹ̀ yín. Gbogbo ohun tí ó ti dòkú nínú ayé mi àti ẹ̀yin, Ọlọ́run yóò jẹ́ kí ó di ààyè padà ní orúkọ Jésù. Ẹ ṣé, ó dàbọ̀.